Olúwa dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní mìíràn tí a tún ní láti tún wá sórí afẹ́fẹ́ lónìí àti fún àwọn tó máa ń gbọ́ ètò yìí lọ́sẹ̀ọ̀sẹ̀ àǹfààní tẹ́ tún fún ọ̀pọ̀lọpọ̀ wọn láti máa gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A sì tún dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí ẹ fáwọn tí ò tí ì gbọ́ rí fún oore ọ̀fẹ́ pàtàkì tẹ́ fún wọn láti gbọ́ fún ìgbà àkọ́kọ́. Àwa ń gbàdúrà pé bí ọ̀rọ̀ náà yóò ti ṣe máa jáde wípé òye ọ̀rọ̀ yìí kẹ́ fi yé àwọn olùgbọ́. Èyí ni àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A kí wa kú ìsinmi tọjọ́ òní, a sì ń gbàdúrà pé tí Kristi kò bá tíì dé pé a ó ní ìrírí ọ̀pọ̀ rẹ̀ lórí ilẹ̀ ayé, kò ń ṣe nínú àìsàn tàbí nínú ìpẹ̀yìndà, kó nínú ìgbàgbọ́ la ó ti ní ìrírí rẹ̀, bí kò ṣe láti inú oore ọ̀fẹ́ dé oore ọ̀fẹ́, agbára dé agbára, okun dé okun. A kí wa kú ìsinmi lẹ́ẹ̀kan sí i. Àkọ́rí tí a fẹ́ máa gbéyẹ̀wò lónìí ni Kristi olùwòsàn ńlá, Christ the great physician. Kristi olùwòsàn ńlá, Christ the great physician. Oríṣiríṣi olùwòsàn ló ń bẹ nínú ayé. Àwọn oníwòsàn jáwéjágbó wà tí a sì rí pé wọ́n ń gbìyànjú wọn. A tún ní àwọn oníṣègùn ti ìmọ̀ ìjìnlẹ̀ tí a mọ̀ sí dókítà. Bákan náà la sì tún ní àwọn oríṣiríṣi olùwòsàn mìíràn, ṣùgbọ́n olùwòsàn tí èmi fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀ lónìí ni mo pè ní Kristi olùwòsàn ńlá, Christ the great physician. Lọ́sẹ̀ tó kọjá mo sọ̀rọ̀ lórí his healing power, agbára ìwòsàn rẹ̀ tàbí agbára ìmúláradá rẹ̀. Mo sì sọ pé agbára ìwòsàn ń bẹ lọ́wọ́ Jésù Kristi, wípé fún olúkúlùkù tó bá wá sí ọ̀dọ̀ rẹ̀ wọ́n ó rí ìwòsàn tó bá ti wá pẹ̀lú ìgbàgbọ́. Mo jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá náà bákan náà wípé agbára ìwòsàn Kristi kò tí ì dínkù. Mo jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá wípé àbọ̀ ìyìn rere ni pé kí a wàásù pé Jésù ń gbàlà láì lè wàásù pé Jésù ń wòsàn. Nítorí ìyìn rere tí a kéde wípé Jésù mú ẹ̀ṣẹ̀ kúrò, ṣùgbọ́n tí a kò lè kéde rẹ̀ ní kíkún wípé Kristi kò mú ẹ̀ṣẹ̀ kúrò nìkan pé ó tún lè wòsàn, kì í ṣe ìyìn rere tó pé. Nínú ìwé orin Dáfídì, ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ó ní ẹni tó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ẹni tó tán gbogbo àrùn rẹ. Ìyẹn pé ó mú ìdáríjì wá, ó sì tún mú ìwòsàn wá. Nínú ìwé 1 Peter chapter 2 verse 24, 1 Peter chapter 2 verse 24, ó ní ẹni tí òun ti ká lára rẹ̀ fi ara rẹ̀ ru ẹ̀ṣẹ̀ wa lórí igi, káwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀ ká sì di ààyè sí òdodo. Nípa ìnà ẹni tí a mú yín lára dá. Ó ṣe nǹkan nípa ẹ̀ṣẹ̀, ó sì tún ṣe nǹkan nípa àìsàn. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Nítorí náà Àìsáyà pẹ̀lú sọ àsọtẹ́lẹ̀ nípa rẹ̀ nínú ìwé Àìsáyà chapter 53 from verse 4 to 5. Ó ní lóòótọ́ ó ti rí ìbànújẹ́ wa, ó sì gbé ìkáàánú wa lọ. Ó ní ṣùgbọ́n àwa kà sí bí ẹni tí a nà tí a sì ṣá ní ọgbẹ́ láti ọ̀dọ̀ Olúwa tí a sì pọ́n lójú. Ó ní nítòótọ́ a ṣá lọ́gbẹ́ nítorí ìrékọjá wa, apálára nítorí ẹ̀ṣẹ̀ wa, ìnà àlàáfíà wa wà lára rẹ̀ àti nípa ìnà rẹ̀ a mú wa lára dá. Ẹ̀rí wípé ó sọ pé ó ṣe nǹkan nípa ẹ̀ṣẹ̀, ó sì tún ṣe nǹkan nípa àìlera wa tí ń ṣe àìsàn. Ṣùgbọ́n lónìí nísìn ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fẹ́ gba Jésù bí olùgbàlà kó lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, bó tẹ̀ ṣe pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹrú ẹ̀ṣẹ̀ lẹ sì jẹ́ ẹ̀ ní ìrírí Jésù bí olùgbàlà kó lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ẹ tí ẹ fẹ́ mọ̀ nǹkan kan nípa Jésù bí olùwòsàn. Ohun tẹ́ ń sọ ni pé Jésù gba ọkàn mi là, má jẹ́ ó lọ sọ́run àpáàdì, ṣùgbọ́n nípa tara fìyẹn sílẹ̀ n ó lọ bá àwọn dókítà mi. Lédè mìíràn ohun tẹ́ ń sọ nìyẹn. Ẹ kò mọ̀ Kristi bí olùwòsàn ńlá, the great physician. Òun ni àwọn tá à ń sọ̀rọ̀ lé lórí lónìí, Christ the great physician. Kristi olùwòsàn ńlá. Àkókò náà ti dé gẹ́gẹ́ bí Olúwa ti fi sí mi nínú wípé kí n wàásù Kristi ní oríṣiríṣi ìsọ̀rí tí Bíbélì fi hàn. Kí n wàásù Kristi bí olùgbàlà, kí n wàásù Kristi bí ọba àwọn ọba, kí n wàásù Kristi bí olúwa àwọn olúwa, Kristi bí olùpèsè, Kristi bí olùwòsàn, Kristi bí ẹni tó tó fúnni ní ohun gbogbo, Kristi bí ọba tó ń padà bọ̀, Kristi bí ẹni tó ń fi ẹ̀mí mímọ́ fúnni tí ń baptisi ẹni pẹ̀lú ẹ̀mí mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ Kristi ní kíkún, wọ́n kàn gba Kristi bí ẹni gba ẹ̀sìn, bí ìwàásù tí mo wàásù ní bí oṣù mélòó kan sẹ́yìn pé èwo ló gba ìyìn rere ní tàbí ẹ̀sìn. Wọn ò mọ̀ Kristi bí olùpèsè. Nígbà tí àìní àti ìṣòro bá dé bá wọn, wọ́n á sá lọ síbi tó ti máa yáwó èlé.
wọn mọ Kristi bí ààbò, nítorí náà wọ́n fi ajá àti gbogbo security ayé yìí wọ́n fi ṣe ààbò yíra wọn ká. Wọn kò mọ Kristi bí ọba tó fúnni ní agbára láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀, the victor, bí aṣẹ́gun, nítorí náà wọn kò lè borí ẹ̀ṣẹ̀. Wọ́n ṣe ní ìrírí ọkùnrin tó wà ní Róòmù orí keje wípé ohun tí èmi kò fẹ́ ṣe ni mò ń ṣe, ta ni yóò wá gbà mí? Wọn kò tilẹ̀ mọ Kristi bí olùṣọ́ àgùntàn tí ó lè pèsè fún gbogbo àìní àgùntàn rẹ̀. Nítorí náà tí ìṣòro bá dé, wọ́n á sá lọ sọ́dọ̀ àwọn tí kì í ṣe olùṣọ́ àgùntàn tòótọ́ fún ìrànlọ́wọ́. Ní pàpàǹbarì rẹ̀, wọn kò tilẹ̀ mọ Kristi bí olùwòsàn nípa èyí tí a ń gbéyẹ̀wò lónìí. Nítorí náà nígbà tí ìṣòro bá dé, ọ̀dọ̀ dókítà wọn àti àwọn jáwéjágbò ni wọ́n sá lọ. Níbo ni ìjọ àkókò yìí ń lọ tí kò gba Kristi ní kíkún, tó gba apá kan Kristi pé bí olùgbàlà ọkàn, tí kò lóye Kristi bí ohun gbogbo? Nítorí náà lápá kan ohun tí Kristi jẹ́ ni Kristi bí olùwòsàn, tí a mọ̀ sí Kristi olùwòsàn ńlá, the great physician, tí a ń gbéyẹ̀wò lónìí. Nínú májẹ̀mú láéláyé, Ọlọ́run fi ara rẹ̀ hàn bí olùwòsàn fún Ísírẹ́lì nígbà tí Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀ nínú ìwé Jòhánù chapter 14, nínú ìwé John chapter 14, ìwé Jòhánù orí 14. Àwọn ọmọ ẹ̀yìn Jésù bí wípé Olúwa fi bàbá hàn wá. Wọ́n ní fi bàbá hàn wá, ó ti tó fún wa. Jésù wá jẹ́ kó yé wọn, ó ní ẹni tó bá ti rí òun, ó ti rí bàbá. Ṣí Bíbélì ẹ sí ìwé Jòhánù orí 14, ìwé Jòhánù orí 14 láti ẹsẹ̀ 8. Fílípì wí fún pé Olúwa fi bàbá hàn wá, ó sì ti tó fún wa. Jésù wí fún pé bí àkókò tí mo ti bá yín gbé pẹ́ tó ti tó yìí, ìwọ kò tí ì mọ̀ mí síbẹ̀ Fílípì. Ẹni tó bá ti rí mi, ó ti rí bàbá. Fàlà sínú Bíbélì rẹ. Ẹni tó bá ti rí Jésù ti rí Ọlọ́run. Fàlà sí, má jẹ́ kókó lọ́kàn rẹ títí láéláyé. Mọ̀ lónìí pé ẹni tó bá ti rí Jésù, ó ti rí Ọlọ́run, ó ti rí bàbá. Ó ní ẹni tó bá ti rí mi, ó ti rí bàbá. Ìwọ àti ṣe wípé fi bàbá hàn wá. Ìwọ kò gbàgbọ́ pé èmi wà nínú bàbá àti pé bàbá wà nínú mi. Ọ̀rọ̀ tí èmi sọ fún yín èmi kò dáa sọ, ṣùgbọ́n bàbá tí ń gbé inú mi, òun ní í ṣe iṣẹ́ rẹ̀. Ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú bàbá, bàbá sì wà nínú mi. Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí gbọ́ nítorí àwọn iṣẹ́ náà pàápàá. Jésù ní ẹni tó bá rí òun, ó ti rí bàbá. Nínú májẹ̀mú láéláé, Ọlọ́run fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí Ọlọ́run fún Ísírẹ́lì. Ní inú májẹ̀mú titun, Ọlọ́run fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ nípasẹ̀ Jésù Kristi. Ìjẹ́ Jésù sọ pé ẹni tó bá rí òun, ó ti rí bàbá. Lẹ́yìn tí Jésù kú tó jíǹde tán, Ọlọ́run tún fi ara rẹ̀ hàn fún ìjọ Kristi gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́. So nítorí náà la fi ń sọ pé Trinity, Ọlọ́run mẹ́ta lọ́kan, òun ni ó fi ara rẹ̀ hàn bí Ọlọ́run nínú májẹ̀mú láéláyé. Nísinsìnyí ó fi ara rẹ̀ hàn fún wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ tí ó kú tó sì jíǹde. Ìyẹn ni wípé nígbà tí ọmọ tún kú tó jíǹde tán, ó tún fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí kíni, bí ẹ̀mí mímọ́ fún wa. Ọlọ́run nínú ènìyàn, God in man. Ìwé Hébérù chapter 1 sọ fún wa, ó ní Ọlọ́run, Hebrew chapter 1 verse 1, Ọlọ́run ẹni nígbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tó ti pa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ ní ìgbàanì. Verse 2, ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti pa ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí a fi ṣe ajogún gbogbo. Ẹ ti rí, Bíbélì sọ pé ní ìkẹyìn ọjọ́ yìí Ọlọ́run bá wa sọ̀rọ̀ nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi. Kò bá wa sọ̀rọ̀ nípa àwọn wòlíì bíi ti ìgbàanì mọ́, kò sì bá wa sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì bíi ti ìgbàanì mọ́. Ó ti pasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi bá wa sọ̀rọ̀. Má gbàgbé, Jésù ní ẹni tó bá ti rí òun, ó ti rí bàbá. Nísinsìnyí a fẹ́ wo ìhà tí Ọlọ́run kọ sí ìwòsàn nínú aginjù sí àwọn ọmọ Ísírẹ́lì. Má gbàgbé pé ẹni tó bá rí Jésù Kristi, ó ti rí Ọlọ́run. Èyí ni pé Kristi ní Ọlọ́run tó farahàn nínú ẹran ara fún gbogbo ènìyàn. Nínú ìwé Exodus chapter 15 verse 26, Exodus chapter 15 verse 26, Ọlọ́run sọ fún Ísírẹ́lì pé òun lolùwòsàn wọn. Ó sì wí pé bí ìwọ bá fetí sílẹ̀ gidigidi sí ohùn Olúwa Ọlọ́run rẹ, tí o bá sì ṣe èyí tí ó tọ́ ní ojú rẹ̀, tí ìwọ bá sì fetí sí òfin rẹ̀, tí ìwọ bá sì pa gbogbo àṣẹ rẹ̀ mọ́, èmi kì yóò fi ọ̀kan nínú àrùn wọn nì tí mo mú wá sí ara àwọn ará Íjíbítì sí ọ lára, nítorí èmi ni Olúwa tí ó mú ọ lára dá. Aṣọ ti rí bẹ́ẹ̀. Olúwa sọ fún Ísírẹ́lì nínú aginjù pé èmi ni dókítà rẹ, olùwòsàn rẹ. Lábẹ́ májẹ̀mú tí ó tún ní àbàwọ́n nìyẹn o, tí a kò tí ì dá májẹ̀mú titun nígbà náà. Olúwa ní èmi ni olùwòsàn yín. Jésù sì sọ nínú májẹ̀mú titun wípé ẹni tó bá ti rí òun, ó ti rí Ọlọ́run. Má jẹ́ kókó lọ́kàn o. Nínú májẹ̀mú láéláé, Ọlọ́run sì sọ fún Ísírẹ́lì tí a kò tiẹ̀ rà padà bí a ṣe rà wá padà nípa ẹ̀jẹ̀ tí kò lábùkù, wípé èmi ni olùwòsàn yín. Nínú ìwé Exodus chapter 23 verse 26,
Exodus 23 verse 25 to 26. Ìwé Exodus chapter 23 verse 25 to 26. Ẹ yóò sì máa sin Olúwa Ọlọ́run yín, òun ó sì bù sí oúnjẹ rẹ àti omi rẹ, èmi ó sì mú àrùn kúrò láàrin rẹ. Obìnrin kan kì yóò sẹ́nu, bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ. Iye ọjọ́ rẹ lèmi ó fi kún. Ṣó tún ti gbọ́ bẹ́ẹ̀? Olúwa tún fìdí rẹ̀ múlẹ̀ pé òun á mú àìsàn kúrò nínú ayé wọn. Wọn ò ní mọ ohun tó ń jẹ́ àgàn. Statistics all over the whole world show pé Kírísítẹ́nì àárín wọn ni àgàn pọ̀ sí. Even among ministers of God, àwọn ìyàwó ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ tí wọ́n ìgbọ́ pa. Ìwé mímọ́ Ọlọ́run sì sọ fún Ísírẹ́lì nínú aginjù wípé wọn ò ní gbọ́ ohun tó ń jẹ́ àgàn, wọn ò tiẹ̀ ní mọ ohun tó ń jẹ́ àìsàn. Jésù sì sọ nínú májẹ̀mú titun wípé ẹni tó bá rí mi ó ti rí Ọlọ́run. Ọlọ́run sì sọ fún ọ pé wọn ò ní mọ àìsàn. Ó yẹ kẹ́ lọ ṣàwárí ìgbàgbọ́ ojúlówó, kó má jẹ́ pé ẹ̀sìn lẹ́gbà wọ́n tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí kó má jẹ́ pé ẹ ò tí ì gbọ́ nípa yẹn rere. Nínú ìwé Deuteronomy chapter 7 verse 14, Deuteronomy chapter 7 verse 14 to 15, Deuteronomy orí keje látẹsẹ̀ kẹrìnlá dé kẹẹ̀dógún. Ìwọ ó jẹ́ ẹni ìbùkún ju gbogbo ènìyàn lọ, kì yóò sí akọ tàbí abo nínú yín tí yóò yàgàn tàbí nínú ohun ọ̀sìn yín. Olúwa yóò gbá àrùn gbogbo kúrò lọ́dọ̀ rẹ, kì yóò fi ọ̀kan nínú àwọn àrùn búburú Egypt tí wọ́n ti mọ̀ sí ọ lára, ṣùgbọ́n wọ́n fi lé ara gbogbo àwọn tó kò lára ẹ̀ṣọ́ tó ti gbọ́. Ó di bíbẹ́ kẹta nínú ìwé òfin tí mo ti ń kà fún wa. Olúwa ní òun ò ní fi àìsàn sí wọn lára, ó ní akọ tàbí abo kò ní yàgàn. Náà ó tó àkókò wípé ká pe àjọ tó nírònú nínú ṣọ́ọ̀ṣì wa gbogbo wípé ṣé májẹ̀mú titun sàn ju ti láéláyé lọ ni àbí ti láéláyé sàn ju titun lọ? A ò rí kà wípé láàrin àwọn ọmọ Ísírẹ́lì pé àgàn wà tó bá ti yàtọ̀ sí Míkà ìyàwó Dáfídì nítorí pé ó ṣẹ̀ sí Ọlọ́run. A kò rí àgàn kankan tí kò ní ọmọ nínú Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa túra yín nínú pé God's time is the best. Ẹ lọ ṣàwárí ìyìn rere Kristi kíkún. Bíbélì sọ wípé Ọlọ́run sọ pé kò ní sí àìsàn láàrin wọn, kò sì ní sí àgàn. Nínú májẹ̀mú láíláí ni Ọlọ́run sọ bẹ́ẹ̀. Jésù sọ pé ẹni tó bá ti rí òun lábẹ́ májẹ̀mú titun ó ti rí Ọlọ́run. Lédè mìíràn, ẹni tó bá ti rí òun the same Ọlọ́run tó ń sọ̀rọ̀ ní májẹ̀mú ìgbàanì, ó ní òun gangan ló ń sọ̀rọ̀ látẹnu òun. Nínú ìwé Psalm 103, ìwé orin Dáfídì, Psalm 103 verse 2 to 3, ìwé Psalm 103 verse 2 to 3, ẹgbẹ́ tó sọ, fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀, ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ. Sáàmù ni ohun tí àwọn ọmọ Ísírẹ́lì máa ń kọ bí orin nínú ìjọsìn wọn tí a mọ̀ sí sínágọ́gù. Wọ́n á máa kọ́ nínú sáàmù wọn pé Ọlọ́run mú ìdáríjì ẹ̀ṣẹ̀ fáwọn. Nípa báwo ló ṣe mú ìdáríjì ẹ̀ṣẹ̀ fún? Nípa ẹ̀jẹ̀ akọ màálù àti ewúrẹ́ ni o tí ò tún sàn tó ti Jésù. Ó ní tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì tó sì mú àrùn kúrò láàrin rẹ. Ẹ ti rí bẹ́ẹ̀, ẹni tó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tó ṣe ìfẹ́ rẹ̀ àti ìyọ́nú dé ọ ní adé. Nínú ìwé Psalm 105, Psalm 105 verse 37, Psalm 105 verse 37, ó sì mú wọn jáde ti àwọn ti fàdákà àti wúrà, kò sì sí aláìlera kan nínú ẹ̀yà rẹ̀ fàlàsí. Bíbélì sọ pé kò sí aláìlera kan nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì. Nígbà tí Olúwa kó wọn jáde kúrò ní Íjíbítì, Bíbélì ní kò sí aláìlera aláìsàn kan. Ó yẹ kẹ́ lọ ka Bíbélì pẹ̀lú ìṣípayá gidigidi gan. Tó bá ka verse 36 wàá lè mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì ló sọ nípa rẹ̀. Psalm 105 verse 36 to 37, Psalm 105 verse 36 to 37. Ó kọlu gbogbo àkọ́bí pẹ̀lú ní ilẹ̀ wọn, ààyò gbogbo ipá wọn. Yẹ kó sọ nípa àwọn àkọ́bí Egypt verse 37. Ó sì mú wọn jáde ti àwọn ti fàdákà àti wúrà, kò sí aláìlera kan nínú ẹ̀yà rẹ̀. Kò sí aláìlera kankan nínú àwọn ẹ̀yà ọmọ Ísírẹ́lì o. Aláìlera ti ṣe wá kúnnú chọ́ọ̀chì lóde òní. Tàwa ń gbé àwọn dókítà wá sílé Olúwa wípé kó máa ṣe tẹ́sì fún wọn nínú chọ́ọ̀chì. Àti mú strengthen agbéwá sílé Olúwa, a kò wo ọ̀rọ̀ Ọlọ́run. Chọ́ọ̀chì ti di entertainment. Kò sí pé kí ni Báìbù sọ, kí ni Báìbù wí. Tí Bíbélì bá sọ pé ẹni tó bá rí Jésù ti rí Ọlọ́run, bí mo ti ṣe kà á. Tí Ọlọ́run sì sọ wípé òun lolùwòsàn àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù níbi tí kò sí dókítà. Tí Bíbélì sọ pé kò sí aláìsàn láàrin wọn, ó tó àkókò kí ẹ pé àjọ tó ní ìrònú kẹbẹ̀ sí question ara yín bóyá Christianity tá a gbà yìí bóyá authentic ni àbí counterfeit. Now àwọn àpẹẹrẹ yẹn láti inú májẹ̀mú titun, májẹ̀mú láéláyé, sorry.
nísinsìnyí a fẹ́ wá wo inú májẹ̀mú titun ohun tí Jésù náà jẹ́ fún ìjọ rẹ̀. Ṣùgbọ́n kí tó wò mo fẹ́ kí ẹ kọ́kọ́ mọ̀ pé àìsàn kò wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Àìsàn jẹ́ ìpọ́njú. Ìwé mímọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa nínú ìwé Luke nígbà tí ó ń sọ nípa obìnrin kan, ìwé Luke chapter 13, nípa obìnrin kan nínú sínágọ́gù tí Jésù mú lára dá ní ọjọ́ ìsinmi. Luke chapter 13 verse 11, sì kéèsì obìnrin kan wà níbẹ̀ tó ní ẹ̀mí àìlera láti ọdún méjìdínlógún wá, ẹni tí ó tẹ̀ tán tí kò lè gbé ara rẹ̀ sókè bí ó ti wù kí ó ṣe. ṣó ti gbọ́? Àìsàn ó jẹ́ ìpọ́njú, ó jẹ́ ẹ̀mí àìlera ọ̀dọ̀ Sátánì ló ti wá. Tó bá tún wo verse 16, nígbà tí Jésù tú obìnrin sílẹ̀ tán, verse 16 sọ pé kò wá sì yẹ ká tú obìnrin tí ń ṣe ọmọbìnrin Abraham sílẹ̀ ní ìdè yìí ní lọ́jọ́ ìsinmi, ẹni tí Sátánì ti dè sáwò látọdún méjìdínlógún wá. Bíbélì sọ pé Sátánì ló dè obìnrin yẹn. Àìsàn jẹ́ ìpọ́njú. Iṣẹ́ àwọn Àpọ́sítélì chapter 10 verse 38 fìdí rẹ̀ múlẹ̀. Ó ní Jésù ti Násárẹ́tì bí Ọlọ́run ti da ẹ̀mí mọ́ àti agbára lé lórí ẹni tó ń kiri ṣoore, tó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, torí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ó di méjì. Àìsàn jẹ́ ìgbèkùn. Sickness is a captivity. Àìsàn ó jẹ́ kí ni? Ó jẹ́ ìgbèkùn. Ó máa rí eléyìí nínú ìwé Job chapter 42. Ìwé Job chapter 42 verse 10. Olúwa sì yí ìgbèkùn Job padà nígbà tó gbàdúrà fáwọn ọ̀rẹ́ rẹ̀. Olúwa sì bù sí gbogbo ohun tí Job ti ní rí ní ìṣẹ́po méjì. Béèrè lọ́wọ́ ara rẹ̀ ta ló fi Job sínú ìgbèkùn. Sátánì ní gbogbo ìmọ̀ ìtàn Job bó ṣe fi ewu àti gbogbo oríṣiríṣi àìsàn kan. Níparí rẹ̀ kẹrin tó gbọ́dọ̀ mọ̀, àìsàn jẹ́ ègún òfin. Bíbélì sọ fún wa pé Kristi ti rà wá padà lọ́wọ́ ègún òfin, ẹni tá ti fi ṣe ègún fún wa, torí pé ìfibú ni fún olúkúlùkù ẹni tí a gbé kọ́ sórí igi, kí ìbùkún Abraham kó lè wá sórí wa. Tó bá lọ ka ìwé Deuteronomy chapter 28, Bíbélì sọ nípa àwọn ègún òfin níbẹ̀. Deuteronomy chapter 28 verse 15, yóò sì ṣe bí ìwọ kò bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti láti ṣe gbogbo àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ tí mo ti pa láṣẹ fi lélẹ̀ fún ọ lónìí, ǹjẹ́ gbogbo ègún wọn yóò ṣẹ sí ẹ, sórí rẹ̀ yóò sì bá ọ. Wàá rí pé ohun tí verse 15 sọ nìyẹn. Ó wá bẹ̀ sí ń dárúkọ àwọn ègún yẹn. Tó bá wo verse 21 to 22, lára rẹ̀ nìyí. Olúwa yóò sì mú àjàkálẹ̀ àrùn lẹ̀ mọ́ ọ títí yóò fi run ọ́ kúrò lórí ilẹ̀ náà níbi tí ìwọ ń lọ láti gbà. Olúwa yóò sì fi àrùn ìgbẹ́ kọlù ọ́. Àrùn ìgbẹ́ yẹn náà pè ní dysentery tàbí cholera, àti ibà yẹn náà pè ní malaria, àti ìgbóná tàbọ̀ sí measles, àti ìjóní ńlá, àti idà, àti ìrẹ̀dànù, àti ìmúwòdù. Wọ́n ó sì lépa rẹ̀ títí wọ́n fi run ọ́. Ṣó ti rí pé abẹ́ ègún òfin ló wà? Galatians 3:30 wá sọ pé Jésù rà wá padà lábẹ́ ègún òfin. Nísìnyí nígbà tí ìṣòro wọn ìbá dé, gbogbo àmà máa gbé àwọn ọmọ wa àti ara wa a máa sáré kíjokíjo nítorí pé a kò mọ Jésù bí olùwòsàn ńlá, the great physician. A kò lè dúró lórí ọ̀rọ̀ Olúwa tó wí pé Kristi ti rà mí padà lọ́wọ́ ègún òfin, pé inú ègún òfin leléyìí wà. Ó sì jẹ́ àbáyọrí pé téyìn ò bá ti gbọ́rọ̀ sí àṣẹ Olúwa. Nítorí náà Jésù sọ pé tẹ́yìn bá ń gbé inú mi tí ọ̀rọ̀ mi bá ń gbé inú yín, ẹ ó béèrè ohun tẹ́ bá fẹ́, a ó ṣe fún yín. Tó bá tún wo ìwé Deuteronomy yìí náà chapter 28 ó tún dárúkọ lára rẹ̀ verse 27. Olúwa yóò sì fi èèwọ̀ Egypt lù ọ́, àti ìyọ̀dí, àti èkuru, àti ẹ̀yìnà ara èyí tí a kì yóò lè wòsàn. Olúwa yóò sì fi ìsínwín kọlù ọ́, àti ìfọ́jú, àti ìpayà. Ṣé rí pé gbogbo àwọn àìsàn yìí ló ń dé bá àwọn èèyàn nínú ayé? Bíbélì pè nínú ègún òfin. Bíbélì sọ pé Kristi rà wá padà. Tó bá tún lọ sí verse 35, Olúwa yóò sì fi èèwọ̀ búburú lù ọ́ ní eékún àti ní ẹsẹ̀ tí a kò ní lè wòsàn, láti àtẹ́lẹsẹ̀ rẹ dé àtàrí rẹ. Èyí ni Bíbélì wá sọ pé Jésù Kristi lábẹ́ májẹ̀mú titun ó rà wá padà kó lábẹ́ rẹ̀. Wàá rí pé tó bá wo Deuteronomy 28 níbi tí mo ti ń ka yìí, ègún ni. Bíbélì sọ pé tó bá ti gbọ́rọ̀ nǹkan tó máa dé bá wọn nìyẹn. Ọlọ́run fi èyí sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé nínú ìdàpọ̀ pẹ̀lú òun Jèhófà Ọlọ́run olùwòsàn wọn ò ní ìrírí nǹkan yìí. Kí ló wá dé tó jẹ́ pé Christian lóde òní wọ́n máa ní ìrírí nǹkan wọ̀nyí, a máa gbé dókítà wá sílé Olúwa kó máa ṣe tẹ́sì fáwọn ènìyàn, nítorí pé a kò mọ Jésù Kristi, a kò mọ bí olùwòsàn ńlá, a kò mọ̀ pé ẹni tó bá ti rí Jésù ó ti rí Ọlọ́run. Ẹ ti rí bẹ́ẹ̀. Christ our healer, the great physician. Nísìnyí mo wá padà wọnú májẹ̀mú titun. Ṣí Bíbélì ẹ sí ìwé Hébérù chapter 8, Hebrew chapter 8, ìwé Hébérù orí 8 láti ẹsẹ̀ 6 títí dé 9. Ṣùgbọ́n nísinsìnyí ó ti gba iṣẹ́ ìránṣẹ́ tó ní ọlá jù,
níwọ̀n bí ó ti ṣe alárinà májẹ̀mú tí ó dára jù ní ìṣe, èyí tí a fi ṣe òfin lórí ìlérí tí ó sàn jù bẹ́ẹ̀ lọ. Bíbélì sọ pé Jésù jẹ́ alárinà májẹ̀mú tuntun, pé májẹ̀mú tó tún dára ju tiwọn lọ. Ní abẹ́ tiwọn Bíbélì sọ pé Ọlọ́run sọ pé òun lolùwòsàn wọn, ṣùgbọ́n Jésù tuntun wá fún wa ní ìtò tún dára jù yẹn lọ. Verse 7, nítorí ìbáṣe pé májẹ̀mú ìṣáájú kò ní àbùkù, ǹjẹ́ àkàbá ti wáyè fún èkejì, nítorí tó rí àbùkù nínú rẹ̀. Lára wọn wí pé kíyèsí ọjọ́ ń bọ̀ lólúwa wí tí èmi ó bá ilé Ísírẹ́lì àti ilé Júdà dá májẹ̀mú titun. Kristi ni alárinà májẹ̀mú titun. Lábẹ́ májẹ̀mú titun, Jésù Kristi ni olùwòsàn wa. Matthew chapter 8 verse 17 sọ pé kí èyí tí a wí látẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun fúnra rẹ̀ gba ìlera wa, ó sì ru àrùn wa. 1 Peter chapter 2:24 sọ pé nípa ìná rẹ̀ a mú wa lára dá. Galatians 3 verse 13 sọ pé ó rà wá padà lọ́wọ́ ègún òfin. Gbogbo àwọn àìsàn burúkú ta kà lẹ́ẹ̀kan, Bíbélì sọ pé Kristi rà wá padà nínú rẹ̀. Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù chapter 3 verse 14 to 15. John 3 verse 14 to 15. Ó ní bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, ó ní bẹ́ẹ̀ la kò lè ṣaláì gbé ọmọ ènìyàn sókè, pé ẹnikẹ́ni tó bá wò ó kó lè yè, lédè mìíràn kó lè rí ìwòsàn. Nínú ìwé Númérì chapter 21, Bíbélì sọ pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ṣẹ̀ nínú aginjù, Ọlọ́run rán ejò amúbíná sí wọn, ó sì pa, ó sì ń gé wọn jẹ, wọ́n sì ń kú. Mósè kígbe sọ́lọ́run, Olúwa ní kó rọ ejò idẹ kan kó gbé sókè, pé tó bá ti wo ejò idẹ yìí wọ́n á yè. A mà ti gbé Jésù kó rí igi, ó sì ti jíǹde, ó ti borí ikú àti ipò kú. Ǹjẹ́ mélòó ló ń wo Jésù bí olùwòsàn ńlá, dípò bí ẹ ti ṣí ojú kò lára Kristi bí orísun ìwòsàn, ẹ ti ṣí sínú ayé. Kristi olùwòsàn ńlá ni àkọ́rí tó ń jáde láti ìkànnì Crown FM. Christ the great physician. Mo fẹ́ pé kí ẹ mọ̀ pé ìwé Éfésù sọ fún wa wípé Kristi ni orí ìjọ. Ephesians chapter 1, Ephesians chapter 1, ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ 22. Ó sì ti fi ṣe ohun gbogbo, ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ, èyí tí ń ṣe ara rẹ̀ ẹ̀kún ẹni tó kó ohun gbogbo nínú ohun gbogbo. Bíbélì ní Kristi ní orí ìjọ, ṣùgbọ́n tí Kristi tó ń ṣe orí ìjọ, tára ìjọ ò bá yá, tí ìjọ wá kọ orí rẹ̀ sílẹ̀ tó wá ẹlòmíràn lọ, ìjọ ti dá ẹ̀ṣẹ̀. You have sinned if you reject Jesus as your healer. Tí ẹ bá kọ Kristi sílẹ̀ tí ẹ wá orísun mìíràn, ẹ ti ṣẹ̀, torí pé Kristi ní orí ìjọ lábẹ́ májẹ̀mú titun. Bíbélì sọ fún wa wípé nínú ìwé Jákọ́bù, James chapter 5, ìwé Jákọ́bù orí 5, James chapter 5, ẹgbọ́n nǹkan tó sọ láti ẹsẹ̀ 13. Ó ní inú ẹnikẹ́ni àbàjẹ́ nínú yín bí jẹ́ kó gbàdúrà. Verse 14, ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí kí ó pe àwọn àgbà ìjọ kí wọ́n gbàdúrà sórí rẹ̀, kí wọ́n sì fi òróró kún lórúkọ Olúwa. Fàlà sí gbólóhùn yẹn lórúkọ Olúwa, kò sọ pé lórúkọ general overseer, kò sọ pé kán lọ wá omi, kán máa gbé omi káàkiri. Ó ní tẹ́nìkan bá ń ṣe àìsàn nínú ìjọ, ó ní kó pe àwọn àgbà ìjọ, kò sọ pé kán ránṣẹ́ sáwọn dókítà kan kó wọn wá sílé Olúwa pẹ̀lú ìtẹ́ ń bá ká lónìí. Ó ní kán anoint wọn ní orúkọ Olúwa, àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là, Olúwa yóò sì gbé dìde iṣẹ́ ti rí. Bí ó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjì. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kẹ́sì máa gbàdúrà fún ara yín ká lè mú yín lára dá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe ó ní agbára púpọ̀. Jákọ́bù kọ ìwé sí ìjọ Ọlọ́run pé kó gbàdúrà fún àwọn tó bá láìsàn láàrin wọn, ṣùgbọ́n àwọn pastors ẹ máa lọ sọ pé no, ẹ máa kó strange fire, iná àjèjì wá sílé Olúwa, ẹ máa ní kó máa ṣe ìfúnpá wọn, kó wá ṣe ìtọ̀ ṣúgà wọn, kó wá ṣe gbogbo ẹ̀ bóyá ó wà normal. Almost gbogbo church pátápátá ti kọ Kristi sílẹ̀ bí olùwòsàn. Wọ́n ti gbé iná àjèjì wọlé lábẹ́ wípé a fẹ́ wu ènìyàn. Ṣùgbọ́n ìwé Jákọ́bù sọ pé bí ẹnìkan bá ń ṣe àìsàn nínú ìjọ, ó ní kó anoint ẹ̀ ní orúkọ Jésù Kristi, ẹni tí ń ṣe orí ìjọ. Ó ní kó gba àdúrà fún, ó ní àdúrà ìgbàgbọ́ agbèdìde. Kí ló dé tí a pa ìyìn rere tì, tí a gbé ìgbékúgbé wọlé Olúwa? Christ the great physician ni àkọ́rí tó ń jáde. Mo sọ ìfilọ̀ kan ní ọ̀sẹ̀ tó kọjá pé tó bá ti di Friday tó ń bọ̀ yìí, Friday, this coming Friday, 678 ipe ìpàdé ìwòsàn kan máa wà fún àwọn tó ní àìlera kan tàbí òmíràn. Àkọ́rí rẹ̀ ni mo pè ní gbọ́ kí o sì rí ìwòsàn, hear and be healed. Oríṣiríṣi àìsàn tó òkú ti máa là kọjá, sáà ti fi ìgbàgbọ́ wá pẹ̀lú Bíbélì rẹ kó wá bá Kristi olùwòsàn pàdé. Ìjọ mẹ́ta ni la fẹ́ fi máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti bí àwọn èèyàn ṣe lè gba ìwòsàn nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi. Èyí ni pé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́
yóò rí Kristi tó bá lè wo Jésù Kristi bí orísun ìwòsàn. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Jésù Kristi ní ìparí ohun gbogbo lẹ́yìn tó kú tó jíǹde ó tún fi iṣẹ́ ìwòsàn lé ìjọ lọ́wọ́. Ó ní ẹ lọ sí gbogbo ayé ẹ máa wàásù. Ó ní àmì wọn yóò máa bá wọn tó gbàgbọ́ ló ní orúkọ mi wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde wọ́n á gbọ́wọ́lé ọlọ́kùnrin ara wọn dá. Ìjọ tó yẹ kó máa ṣe ìwòsàn fáwọn aláìsàn ló tún gbé dókítà wá sí chọ́ọ̀chì. Ó yẹ kí ẹ tijú kẹ́ fọwọ́ bojú yín. Àwọn ènìyàn ìrèdí tí wọ́n fi kọ Kristi bí olùwòsàn wọ́n á claim pé Luke oníṣègùn olùfẹ́ Luke is a beloved physician but tí o lè rí kanú májẹ̀mú titun pé Luke practice physician nígbà tó ń tẹ̀lé Paul kiri. Nígbà tí ejò gé Paul jẹ ní erékìṣù mẹ̀lítà àríkà wípé Luke ó treat Paul. Èrèdí tí wọ́n fi kọ Kristi sílẹ̀ lára rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n báwo ni ènìyàn ti ṣe lè gba Kristi bí olùwòsàn? Níbẹ̀ ni màá dúró. Ibẹ̀ ṣe lè gba Kristi bí olùwòsàn ni pé bó ṣe gbà bí olùgbàlà ọkàn rẹ ló ṣe lè gbà bí olùwòsàn. O gbọ́dọ̀ pa gbogbo ìrànlọ́wọ́ ènìyàn tí kò wá sí ọ̀dọ̀ rẹ̀ pé Olúwa bí o ṣe gbọ́ ọkàn mi là mo gbà ẹ́ bí olùwòsàn àìsàn yìí torí pé o ti ṣe nǹkan nípa rẹ̀. Nígbà tó bá sì ti jẹ́wọ́ rẹ̀ bí ojú kò lára orísun mìíràn. Nípa báyìí a ó fún ọ ní ìgbàgbọ́ fún ìmúláradá. Bíbélì sọ pé nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wà àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Arábìnrin kan wà ó ní fibroid ó sì ń wojú Ọlọ́run fún ọmọ at the same time ó tún wá lóyún. Àwọn dókítà wá sọ pé wọ́n máa flush oyún yẹn dànù kó lè ṣe operation kó lè gbé fibroid yẹn jáde pé torí pé tí wọ́n bá ṣe operation fún fibroid yẹn máa eventually terminate oyún inú obìnrin yẹn. Ọkàn rẹ̀ wá kún fún ìbìnújẹ́. Ẹnìkan wá sọ fún nípa iṣẹ́ ìránṣẹ́ mi. Nígbà tí mo wá ń bá a sọ̀rọ̀ mo sọ pé kó gba Jésù bí olùwòsàn wípé Olúwa mo bóyá máa terminate fibroid yẹn kò nínú ilé ọmọ rẹ̀ tí fibroid yẹn ò ní lè mú ọmọ yẹn kúrò. Àwọn dókítà sọ pé kò sí bó ṣe lè lú yọ. Nípa ìgbàgbọ́ nínú Kristi bí olùwòsàn tó sì sinmi lé mo ní kó gbọdọ̀ kọ gbogbo orísun mìíràn sílẹ̀. Eventually ó kàn wò pé oyún yìí máa ń develop títí ó sì pé full 9 months ó tún lé ó sì bí ọmọ yẹn. Níbo ni ìgbàgbọ́ rẹ wà? Yí ojú kò lára orísun mìíràn. Lóde òní a ti rí oríṣiríṣi egbòogi ìbílẹ̀ tó máa ṣe wípé ògùn bàbá wa kìíní kan nílùú Ìrágbìjí l'Óṣogbo ṣùgbọ́n Kristi lóde òní kò jẹ́ olùwòsàn fún ìjọ rẹ̀. Ìjọ ò lè gbé mọ́tò kan jáde lọ kéde Kristi bí olùwòsàn. Àwọn ọmọ ayé ya máa kéde ògùn ìbílẹ̀ wọn wípé ògùn kan ó ń ṣiṣẹ́ ewé àtegbò lọ́ fi ṣe. Ojú ò tì wọ́n láti polongo iṣẹ́ wọn ṣùgbọ́n ìjọ Ọlọ́run tijú láti polongo Kristi bí olùwòsàn. Ó yẹ kẹ́ ẹ lọ ronú gidigidi gan. Ìjọ Ọlọ́run ò lè kéde Kristi bí olùwòsàn wọn. Ewé àtegbò ń pọ̀ sí lójoojúmọ́ táwọn èèyàn polongo rẹ̀ nígboro ṣùgbọ́n ò lè polongo Kristi. Ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Next week this week Friday ọ̀sẹ̀ yìí èyí ni pé ìjọ mẹ́fà ẹ̀ ní on the 6, 7, 8 ìwòsàn láìlóògùn ó wà ní Òdùduwà àkọlẹ̀ láti 4 ìrọ̀lẹ́ every 4 p.m. láago 4 ìrọ̀lẹ́ la máa pàdé. Ìyẹn ni pé wá gbọ́ kí o sì rí ìwòsàn hear and be healed. Fún ìbéèrè kan tàbí òmíràn o lè pe àwọn nọ́mbà wọ̀nyí 080 3892 6927 08038926927 tàbí 08028380866 08028380866. Olúwa ń gba àdúrà tó bá ní àìlera kan gbọ́wọ́ síbi tó ń dùn ẹ́ lọ́wọ́lọ́wọ́. Olúwa rán ọ̀rọ̀ Ọlọ́run jáde ní wákàtí tó pé ìwé mọ́ sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀ ó sì mú wọn lára dá. Fún olúkúlùkù tí ìgbàgbọ́ wọn ti sopọ̀ mọ́ tèmi ní báyìí àti mọ́ ọ̀rọ̀ tán ti gbọ́, mo rán ọ̀rọ̀ Ọlọ́run jáde pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ẹ gba ìwòsàn kó lọ́wọ́ gbogbo nǹkan tó ń jẹ́ àìlera ní orúkọ Jésù ẹ gba ìwòsàn àjàgà àìsàn lágọ̀ọ́ ara ní orúkọ Jésù kó já dànù ní orúkọ Jésù Kristi mú yín lára dá. Jésù Olúwa wa àmín.